الحمد لله الذي خلقنا لعبادته وأمرنا بطاعته ونهانا عن مخالفته وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له يسعد أهل طاعته ويشقي أهل معصيته وأشهد أن محمدًا عبده ورسوله نصى أمته بالمصارعة إلى صالح الأعمال وحذرها من التفريط والتسويف والإهمال صلى الله عليه وعلى آله وصحابته وسلم تسليما أما بعد فاتقوا الله تعالى واعلموا أنه خلق الثقلين الإنس والجن خلق الثقلين الإنس والجن لحكمة بالغة هذه الحكمة هي ما سر به في قوله جل وعلا وما خلقت الجن والإنس إلا ليعبدون ما أريد منهم من رزق وما أريد أن يطعمون إن الله هو الرزاق ذو قوة المتين أدبف ورم oba ti o se pe nigba ti o da awe da o da wa nitori ka le ba ma jo sin fun won olohun oba to pa wa lase pe ka ma tele ohun ti ohun olohun ba so fun wa o ti se ikilo fun wa nibi ati ma ya pa se ohun olohun oba ajari wi pe ko senu to ye ka jo sin fun lododo aya fi olohun oba so oba ti o lorogu oba to se wi pe a ma so gbogbo enikeni ti ba ntele ti olohun oba na a ma so wodo lori ire be na ni enikeni ti o ba tele ti olohun oba wa ma di olori ibu olohun oba ina la jari wi pe anabi wa muhammad sallallahu alaihi wasallam e wo olohun oba ni ojise olohun oba ni anabi wa muhammad sallallahu alaihi wasallam o sheiki lo fu awa ijo re nibi wi pe ka ma tara sasa ni kiakia lati ma lo se ise olore anabi ki wa ni lo nibi ma ra ise olore lare abi be ko o ki wa nilo ni bi ayika ise olore ku abi be ko iketi ima fi si waju pe to ba ti ya to ba ti dola nse to ba ti dola tun la nse arabi ki lo ni lo re olorun ba wa se ike ati gan fun nabi wa muhammad ati ohun ati awara le ati awon sahaba re eye wo olorun ipe olorun ba dawo emi ati yin mo wa fe kemi ati yin mo wi pe olorun oba o da eni ati alijonu agbale aye omo eniyan ati agbale aye alijonu olorun o da nitori nkan kan bi ti ba se pe nitori oye kan to tobi oye yi ohun na ni ti olorun oba la mo le pato ninu alquran ti olorun so yi pe wa ma khalaqtu lil jinna wal insa illa liya'budun emi olorun oba mi o tori nkan kan dali janu ati omo eniyan bi ki ba se pe ko le ba jo si fi mi olohun oba wal ajli hadhihi al ghaya al ghayati al azima wa hiya ibadatuhu wahdah rakaba lana al uqul wa ansha lana al sam'a wal absar eri ni tori ko olohun oba ko tori nkan kan dali janu ati omo eniyan bi ki ba se pe ka le ba ma jo si fun olohun oba olóòwò bá wá ṣe orí ẹbùn fún ọmọ ènìyàn ó fún wa ní làákàyè nítorí iṣẹ́ pàtàkì tá a fẹ́ ṣe yìí làákàyè lèyìn ó ní ni ó fi lè jọ́sìn ìfọlọ́wọ́n ọba làákàyè ni ó ní ni ó lè gbọ́rọ̀ làákàyè ni ó ní ni ó lè sọ̀rọ̀ làákàyè ni ó rí nígbà tí bá ń rìnrìn tí bá ń rí àwọn nǹkan wọn onírànràn olóòwò tó fún wa ní làákàyè yìí nítorí iṣẹ́ pàtàkì yìí bẹ́ẹ̀ náà ni ọlọ́run fún wa ní ìgbọràn ó sì fún wa ní ìríran ọlọ́run ọba yìí
sakhara lana ma fi samawati wa ma fi al-ardi jami'a bogoti ben sama ala tawallu riba fuwa bogoti benule ala ba telu riba fuwa wa ja'ala al-baqa fi ad-dunya qalila li'annaha darul ikhtibari wa imtihan famukuthuna fiha kamukuthu at-tullabi fi qa'ati al-imtihan yadkhulunaha qalila thumma yughadirunaha an qarib eri olohun oba ile aye ta wa yin olohun se ile aye na ni bi ta gbe fun gbadi e awale aye kan ma lo si eda oni wa ni ile aye bo ti le uke mi re gun to igbadi e na ni olohun se ile aye yi gege bi igba ti a ma fe wa salt examen wo fe yo yara ti wo ti gbe se idawo eyin na wa ma to se se pe ninu ase yi eri wi pe bi won ti wole pa won fe se dawo igba die ni won wo class won tu ko jade lu class be na ni ile aye yi o da gege bi o ma keko to wo yara ati se dawo yo wa nbe fun gba die to ba si pari dawo yi yo jade ku nbe apeju ile aye ni be na ni emi ati yin ri ile aye ewe idawo ti won se ninu ose yi era wo awon obi lenu na lewe olowo je ki ijoba se eto ki won ma le awon obi kuro lenu na lewe emi ma nta wa kafiri to ba je pe be tin fun ja yi leri baye awon mo yo ti da nipa awe iwe to se pe ko ta mo abosi ti wonu we jamba ti wonu we to ba je pe le nsare fun al-qiyama won to ba je pe be le nfo re awon mo yi ni bi esin ni ni bi wa ni bawo le ro pa wujo yo ri jama se je futilité ai ni o ta fasi ko se jama be yo ba ni o to fasi ko se o ye ko lo sun o da awon mo to awon to gbe won ranse si lo yinbo se o wo ko won lo du ni waju lewe ajala won lo pa o fi le obi mi o ni opolo afa yo ni e iya lagbaja sate lomo ti e lo eh emi na ile fama mi sile ko ma ronu lohun wa sile la ruwa o gbo mi ojo olomo oto ko ma reti obi kan to be duro di elenu na ile ko be o ti lo examen mo reti ko jade se gba ta wa lo obi kan wa duro ti wa lohun tin ba ti bi ko awon mo mi nle bi o ti yo si iwo ti yo sile fun ni ngba to be se dawo nisi o ma ke papa ko si wa duro lenu ran lewe wa bi ti man duro nbe na tele poporun baba baba lara paida baba alai mo un to kan en lo petu bi awon mo ni lewe won fe compose ah o ye ke duro leti sare won to ba ku ke wa di awon malaika lowo nigba to ba fe gbin won de o fe omo mi ni o mo reti ko dide pada nu sare nigba to ba te ba bi ni bi re oro bu se malaika imam mulole abe raye baba baba dawo ma dawo ya dawo ewo to fa ise jama a ka ro esin kuma nitori pe ko ye wa wi pe le aye yi a fe gbe be fun gbadi eni o da gege bi awon mo to lo si cep won ma ti pari e won re ti esi ha talqiyama ori me wait and get duro gba na te boyi ohun ni won pe idawo to se pe mi ati agba be koja وما ما أمر العبد في الدنيا فهو بقاء مؤقت سريع الانقضاء قريب الانتهاء حتى إن أهل الآخرة يرون أعمارهم في الدنيا لم تكن إلا يوما أو يومين أو بعض يوم أريد بيوان لأي بيت لو كم ينقض لأي جماعة بيبي لأي وفق بعدين ustaz naam olohun jari yin pe adura ti o le gba riri pe ero ni jama e ma ti gba ta ti n ba bo o kere ju kan lati 97 e si odun merin di logbon shadu le shadu a le shadu merin di logbon fikun laye mo te wa reji pe ustaz olohun jari yin pe pipe bu adura bu ni afa
Sasa lo nje latu bo tanre iba lo se adua. Tale yan ma ri pe ba na bi ti do na bi Olorun to o ri an nabi pe. E ri la ye yi en kaka ti tete man do pin ni. O si si suma lati tan o jama. O ye kimi ya ti ma ran ti bi hun. Lagbaja to lo yi. Afa o ma ti kan emi na. O ma ya wa dada kan Olorun ba wa dele fun. Oku ni ijeta o wa ku to na pe mi ajo ma wa ni di eran titi bi di 23 o nka ko je o iwa ya mi lenu pe se bi yan tin ku na ni won sin lara ni ojo mi leko mo ma ro pe se bi yan tin ku na ni jama nka ko je o koda anana ni wa ra ti pe mo je sade won tamuru gan fo eto maka ko doje so maka na ko to lo ni to pe ko sinu azike iwo to ranju kakiri azikiti ti oni bo sowo elomi ile aye yi iwo to se pe qaribul intihah titan le aye o ti suma lati do ti annabi wa muhammad sallallahu alaihi wasallam to ti so pe ana wasa'atu kahatai anabi ni emi ati odo pe dal qiyama ba ti le po ni nka ko ya wa sallallahu alaihi wasallam iyan lo je ka mo pe gbigbe di da nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu awon ami ta fi mo pe alqiyama ti tori won ni no anabi kuni si o ti le ni milan to da gege bi ana bi awon ti n be sare koda awon to be nu sare won ri ojo ti won lo ni le aye gbogbo ojo won o da gege bi pe ojo kan ni won lo le aye abojo meji abi die ninu ojo won lo be katre le aye وهم عاشوا فيها 100 سنه و90 و80 واكثر واقل تزبي اوان تي بنو ساري انمي شمي اولي 80 ادو انمي 80 ادو لني انمي 80 ني انمي 80 ني تلمي لنجو بي لو تلمي او تو بي جما وان لاغاجا اولو با لاغاجا ايان كان مان بايان ايان كان بايان جما ايان لي بيان بي لاغاجا iye ni lagbaja babe ni lamo yin ama lagbaja lo pa lagbaja iro olohun ni kulli yatawaffakum malakul maut alladhi wukila bikum wa nabi wa muhammad safa pe uti o ma pa yin ohun na ni malaika akuta ti fiti yin won ti fide mi ti mi boye ri mi bari ay mo ye mam do du kuseri mi bari te mo na ba se gere ti mo la yo ke won rigle ustaz le ri mi bari ara ko ni ri be la soro in so pe doku se ri mi bari okuku re o e kan ti e gbo pe o sa si sun lana ah won kan ti e tu fe laro ojo keji ni ko lo je tan pe en tan pelu gbolo la ilaha illallah iwo to nse egun olodun jo tan pelu egun iwo to dawo sha olodun jo tan pelu owo sha so ti gba iwo to dawo eyin oba tala olodun jo tan pelu ele won ti n pe ajaguna olodun jo tan pelu ajaguna ajaguna ni o je to keyin nipa to ba ku iwo to na obelere Olorun jo ku pelu gbolohun ko na ofelere challenge abi eni buruma ire ten to so fun fa sa'id man ittama hadhihi ad-dunya al-qasira bil iman as-sahih ero lori ire ni tali pelu lori ire lai be ha lagbaja olorun ke o lagbaja olorun ke o owo na leni to se pe gbogbo igba tin be nle aye o mu le aye yi ti o pada tan o lo le aye na pelu igbagbo to lalaafia si se igbagbo daku daji igbagbo o lo igbagbo to lalaafia ko wa to sibe wal amal salih o tun si se dada oni sunna lawa salafu lawa salafu ni ko le bela lan kiyama olaw ni innal ladhina amanu wa amilu salihat kanat lahum jannatul firdaus nuzula olaw de dajo awen to ni igbagbo fa wo olaw ti won tun sise daada e ti nbe fun won jannatul firdaus al janna firdaus ni nbe fun won khalidina fihi la yabghuna anha hiwala se olorun ni eni to darun bo to geso ko to nikan rara o lati fi se daada o lati fi gun e ki fe sala fi se mandian e ki sunna fi ma esro ke yen yan kakiri elomi oni sunna ni pere o ti ko obirin olomirin bo ba fe le ile ni yo ko lotun la bo fe ile orun yo ko lotun la ori jibiti ni se gbogbo obirin na ni o da ni
eja bira wa ima so bi ale lu mi o de waju mi nu yin yo fe wa fe mi lo mo in so bi esin da amu ni wa o ti wa disqualifier se ka meji la nabi ni ka o sallallahu alaihi wasallam uni eni te ba yo lu sesin ati wa e fun ni a o fe ma tron bi are awa ro pa awo so ni awa fa awa na mo bi o wule wa wo wule ni na wa fun wa o obere wo di obere ni o se mo pa don se mi ni ajo manage ara wa ni e ma ro pe na igba ti ustaz ma ri mi masra si ni waju aha ustaz ni bo mo le ma re yan ni waju mi ko se bo nu ustaz ani ka salama zi ikana ma bismillah o ti ya awa ta suma ustaz ko o yere o ni ai ma yawo yan beta ni bi disqualifying ma to fe fe yawo sallallahu alaihi wasallam itan ya ki se ni ibi ta lo jama e ma je ka ma bi sunna lu jibiti allah ti ma sise dada pelu igbagbo yi be ka ba pele lu sunna leni to ba se nkan se won ma wa lo nkan na ma sunna inu won ma adu ere ti ele ha to jonjo si won ju fu wa ni se islam o ko joru se islam o ko ibi titi iru orin mufati nlojo yen se islam o ko ni sunna o gba wole ohun lo se olohun ah se un to so wa valide un to lohun se le wole ko le valide e o wa lo ko unikan ni ba iwo gangan gan be wi gbogbo en te lojo ju esin ni e ma wa olohun ma je joru jo na wona wurida wurida bo ti dai gerere ni yen pele won pele won e won won pe ni se ni boyo mo mo ti di mani lo di mani lese de ya e ma da won sibe wurida wurida ko ma se be fun ijo won tolohun ki mu ala ra ya ko ba so ni ha o mo ka po gan mi o puro o tun ako meta bo eyin o ti lo mo ka ti bi mo ko mo ka la ko meta bo sa ko meta bo ni won se mo ka eh se 3 million sense ni haji 3 million sense ko la ji 3 million 400 59,500 alaji alaja o tun du puro ko to lo maka o ni 3,500 ko si se 3,500 pe se tin ri daju daju ile re tin gbe lo olodun lo mo jo tu gbe bo boya le boya le subhana abesi subhana pe lajo gba fatima o ni o ko wale olodun ma jo ko ko kuku e ja tesi waju jama eni ta le pe lo lori re pe le plus chanceux entre nous laarin wa ohun na leni to se wi pe o fi le aye re to kere yi o fi ni igbagbo to lalafia to si fi sise dada kini igbagbo to lalafia ni pe gbogbo ohun to ba je tolohun a gbodo fun feda a si gbodo tiju eda kaka fi se olohun ohun na ni igbagbo to lalafia amako ma to wa si di se olohun kama wa tele won pe a fi npa won family le ni iwo kan lohun labuku atanabi wa muhammad iwo npa won family le ibo lo ye ko bare lan kiyama ina won to wa de zo odo ni lo bodo wa o pataki olohun allah ti ma sise dada eyan le ma boju nbe na won obirin lasiko yi eyan fe le toro pe ati fe obirin to boju dedicate lawojo afa rezo buruku tun la won na abawa ba tun ni yan na ọ̀pọ̀ àwọn obìnrin tí ń bojú lé ní rezo burúkú ló pọ̀ nù wọn a sì bẹ̀rẹ̀ sí jáṣẹ wọn láì bẹ̀ á dárúkọ ẹlòmí tí ò bá já wọn kọ́ má bẹ̀ sí ọlọ́run jẹ́jẹ́ mọ́ bó ti wà láàrin àwọn ọkùnrin ló wà láàrin àwọn obìnrin táwọn obìnrin tó wá burú ju táwọn ọkùnrin lọ àwọn oníṣú náà jèrè àwọn obìnrin láwùjọ tá a wà yìí a jèrè àwọn obìnrin náà nínú wà nínú ẹ̀sìn a jèrè wọn kí kálukú yẹlé ẹwò kó yẹ ìyàwó ẹwò ta ní báṣọ orí àwọn ta náà dàǹkan fún ẹlẹ́hà ó lọlé onílé ọ̀rọ̀ tó ń san lé onílé tó jọ́rọ̀ àṣírí yóò máa gbà yóò máa fi mí wọn ṣé nǹkan dáadáa ni ìwádà ẹ lè gba tèmi lọ́jọ́ ọlọ́run má jẹ́ gba tèmi kí ni mo fi kẹ́ gba tèmi ṣe tabati dálùkì yá ma àjọ máa pàdé فالإيمان الصحيح هو عقيدة السلف الصالح من الصحابة والتابعين لهم بإحسان وني أديوكا ولا أديوكا تالي سوكو جيك بابو دادا أوناني أديوكا ويني شوادولا ويني ريري
awon sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam ti o gba islam lo wa annabi atawe ni to tele won pelu ti dada wala amalu salih woni won ta gbe ni se dada boyo mo se tin je ise dada oni huwa al khalis lillah la ria'a fihi wala sum'ata wala iradata dunya woni won ta gbe ni se dada ninu se dada ni kan lo si haji ninu se dada ni inu se dada ni ka ki hun oni al khalis lillah e ita se ni tori tolorun awa sincere folorun la ria'a fihi ti o si kari mi nbe alaja eleyin la bashkiri alaji eleyin la bashkiri riyau ti wonu e ki se tolorun so fun yawo e ko to lo ko gboro se yin maka wale o bi ba se yen turist lo lo oku nawo mu yan lo maka kina usad se ba lawo birin gbogbo ati eyin atese ati mu wo le fi lo goolu se to ba fi lo goolu yin boju iwa nikan lo ri koni fe so kun lo pe alaji eku eku ara fojo si se koni fe so kon loko o ba se ti sale yo ma se nu bi petio ka ko le ri pe sale lo se si woni se ta se nitori tolorun ta fi kari mi si alaji baba masalasi o ko masalasi dan o tu duoti ko gbe kokoro e kale fọlo eyan lo gbe dei kale ni o duoti yo ko le ba ma pe won la o wala ismi sal masalasi teyan ko gbono joko si nibo ko si eyan ke o laye nu masalasi afa ebi ti ka ba ri ni ko joko si ah iya dinu laye masalasi iya sunu laye masalasi oloye ko laye masalasi ina olohun ni leyin imamu nikan gbogbo bi ti musulmi ba ti bare ni kan ku joko si e ma woju won e ko laye masalasi wala suma iregu e wa jatu sazo ba wala ni si filayin e ri pe filana indo dada ah meta lo mo wa fun sazo ti ba pe mi ntani meta lo mo wa fun sazo ba wala ri kule bata ti sazo e e ri ko wa mari ko ma so e mo ri pelu filani mo ri pe point ustaz ni ban no ki ra ki bi se surprise bo ustaz ba lo ri si aye ti ma o ni lada to gba mo iyan lo po la ujo jama jama iyan lo po la ujo e ma jama ba se wa mo wala iradata dunya ise ta se to se pe a fi wale aye a fe fi wa po oju re olohun nikan la won fi wa ise to se pe ngba ta nse ko sikari mi nu e a fe fi sere gbo fun yan kan pe si ma wo ustaz yo alai mo re ni o ni je ti awo wa lo bi lo hospital to fi tin robi ti o rowo san emi ni mo ya lowo abi mi ni mo fun lowo ha ko ma ti se kare mi o se ntori to lohun mo e wo ya ta je ka tori owo so ye ka na owo na danu sasan jama al muwafiq li hadi muhammad sallallahu alaihi wasallam ise o la npe ni se dada ise tin se dede ilana nabi sallallahu alaihi wasallam bila ihdath shay'in fi din la ida dada le kan sinu esin yi njo gbogbo ana la mo tan ba bi wa pe iran o la nabi adin ala arba to ba ni ebi wo ni a nabi kureshi e so bi ta nabi ti gbe pepe bi to gbe so mo mi mo ke wa da so mo mi mo e ku shi eku ya palaba manshini eku ranu enise te alai mo to kan awani e so fun mi anabi olorun lo da abubakar ngo ngo lo pe pe kan e ja bi lagbaja je ma gaji o ye sin o ye to dal kiyama to fi ka benu eh e ja fele je ma gaji a ani president bi atuni magaji ebi e da ko se ede yoruba ni magaji ni ko ni ba de ni se bi ebi e da ko se ede yoruba ni magaji ni tan se de yoruba ni e lo wa tun e wa nule yoruba jama e obi tan baye wa lo
anise ta fe se lati se dede ti annabi wa muhammad sallallahu alaihi wasallam lai da dale sile sinu esin lam yashra'u allah wala rasuluhu wa lam yakun alaihi salaful umma wi pe o ise yi ki se se to je pe olohun o sofin re anabi o sofin re ah si wari yan kankan ninu awon ni siwaju re eti o se te ba ti e ma wa fa kubo gbogbo yin ta ma gbo se o ka ma ni e se ma gbo se wa dama idi o ma npari o ko lu go po po pe bi ti baba wa se o ka ma ni mufuti ilorin e se ma gbo e da hun njo ni mufuti lo jo lagbori baba wa se wa adam njo na lo jo lagbori ah eyan fa zamani eyin ni olohun ni e re ni bijo won ni lodo ti wa bi imam maliki owo la ntele njo ni imam maliki lojo lagbo njo ni imam maliki so ko ya o e ja daso mo mi mo e ja wa ko nuranu ati se wa si fora wa nbi ati se kuduba pe e bi o le gba ela okun e bi o le gba ela lal qiyama faman amana wa amila salihan kanat aqibatu aqibatu amalihi ala qasr ad-dunya na'iman da'iman la yanfad wa ladhatan la tantaqatta wa sa'adatan la tabid faya laha min tijaratin ma a'zama ribhaha enikeni to ban ni gbagbo nle aye to sise daada ti o malumu la mala ko ma dele olohun ko na olohun fori diwa olohun fori diwa iro ni bayi e pada ma ni pe atubo tan se to ba se pelu bo se pe ojo die lo lo laye idera ti o ma be lo mere ni khalidina fiha abati wal janna ama be lo mbe gbere ni tani o ko wal janna jama person ta lo fe ku person joko sai ko wal janna waladhatan la tataqatta igbadu ti o ni ku pe ngba kan unlimited ko da gege bi limited tan se o awon limited ta ma se fun connection to ba tan ba iki fun yan ni seju kan i ma je ko ni o tu se kini o tu recharger mi o tu activate mi sugbon ti al qiyama o ma gbadun lo ni igbadun yo ni tan ni gba kan edabun eyin te nbe waju e to aye se fawon ti nbe nduro wa sa'adatan la tabid orire ti o ni gbo ti o ni bu ni gba kan bo ti le oke yan re wa to afa to ba de omo ti o ni bi to ba de omo du ti o ni ah ah e wa o tan lare afa e wa president of the republic to afa ko le ri oye o be ko gba lowo e ijo mele lo ku ama ti aljanna ori be oni fayalaha min tijaratin ma a'zama ribhaha ah o ma du o ma da pupo ni bi owo to se yi pe ah ah ere re banti banti ni be ba se o le ni afa to fe taja bi tin bayi ni won ti o je lere ako mewa ama isi lohun oba keyan ni aqida ade ko dada keyan sise nitori tolohun abba ere re jantu re re ni o ke la fe fi se o ran jama o na lojo die ta fe lo le aye wa shaqiyul khasir man farrata fi dambi llahi fi hadhihi ad-dunya al-qasirati al-faniyah فاستحق عذابا وبيلا وشقاء طويلا فما أعظم ندامته وما أكبر حسرته وما أشد غيظه وما أطول حزنه إلريبو أن تشوفوا كما بشوفوا لا في قلوب روا إن جافا كنكم ما شوفوا بن وجافا كنكم ما شوفوا بابا ما فوني إلبوي ko sere fun alal qiyama o bi ma mu maka ba so kale to wa kirun si won lara ti won otuba e ti won pe won ku ina ku gbale jo won illa ma sha Allah o sinu ti won awon sinu ta ta ma shiya inna ukini won be inna Allah elu be o si beri mi bari inda jo emi ko mu dajo al qur'an ni o oni inna Allah daju daju olohun ba la yaghfiru an yushraka bihi kuni foriji ki won bohun olohun oba worogun wa yaghfir ma dun zalika liman yasha iwun ti o to ka bo olohun worogun olohun ma fori eji ni iwo to nlo etu
oka afo ni hanju elomi de ko le larbawa afa ala awon ye padanu wo padanu ojo ori won imotu ma wa se kini imotu ma tako won la kiyama pe se bi mo kewo mo ni ki wo lo laju wa aso tun pada sinu ogogun ni emi re ni to de ko lo yinbo to lo keko gidi to tun pada sinu radarada afa wa ta lo kewi na la pada sinu radarada to ba si nko won sona lagbaja o lagidi asani iwo sila wa ko awa isasa e be won ton bi wa lomo won ni omo re lomo ti wa omo ti wa ki isasa to ba ti le ko won sila jase won alagidi ni asani iwo sila ko iwo si ti islam ni ka ko ohun la ko bi yan ba be se si afi ko ko won si lo to le re sin sin lalafia olori bu eyan eni to padanu ohun le ni to se pe ora le aye re die lare ni bi ati tele tolorun ile aye to tan iru eni ba nko o wa bu o leto si pe go je iya ni ya gidi eri bu ti e yo ma wa lo gbere ti oni tan gba kan bi yan ba wona to jelebo illa ma sha Allah o sinu titi e uri dani indin lo ni afa awon tan pe la fa ngba ran ti won ran ju ti won ran mu eni tin lo pa lo pa ihun to won ko wa ni lo afa awon dale ni awon afa yin tawon yawo le awon yawo le awon yawo le lesin ti won ma fatia ti won ma ka ma gbe won ma subhana rabbi alazim de gbe won ma subhana rabbi alala awon yawo le na fe se yawo le won fe se mo mi mo yawo le se won to tori e fe yawo ni won lo ba fa fa ni ah asko te fe se yi ojo te mu yo da la ilaha illallah e fi si baba yo rojo la ngiyama ye ye ti o tun wa ah ida ilmal ghaib olohun mo mo kokon lo so fun yin ni emi mojo to da mo mojo ti o da ha ki se muslimi ni zoro e o le we lawa ni bi en to fe ru masasi kaaba in tan re danu ni e o to ba wi te ba we al kafa ni malara buje aso te fi man tan ra yin je pe aso to fi se haji ko ba se haji ni gbogbo e gbe gbogbo e fun ko to bi daada ke wa wa le kin ba fun ke we lawa ni e gbe fa malaika ko ni ba re daada fa ye ye won so fun le aye ko tete ronu bi wada o sagidi eh ni so ere ni to padanu to shofo o la soro won yi eh fama a'zama nadamata to ba di jona ba o le se ro pe abama re yo se tobi to won ni deni mo dem be si si je za fe eh tin ba ma na ni pa do pa ri oro e pe tin ba tin mo ni olo ma ja fi ka abama be mo eri ibanuje re yogun lo gborogboro nitori bayi jama odo we mi ati ikhtanimu fursatal hayat allati antum fiha alyawm wala yaghurrannakum alhayatud dunya wala yaghurrannakum billahi algharur itam ben le aye e ja provito occasion na mon bara mi jama eri ke mo soro mo ya wa kan fun ko ku ni je tafa ana jama njoko ni nkan kan se emi ati eni adehun esu maka ko doje so maka na to fi ku la ilaha illallah bi pe yin ku loju mi re ni isa yin ya mi ga lagbaja se ma ko ti akan baba e ti sha isan tele ah gbo ko sha isan jama o le wa joko be ki ti ena de emi na le wa bi ki temi de ama olohun in toro ki temi je bi mi se toro pe olohun olohun ma pa mi si kongo inu lo ti mi fe ki ku si kongo je kan ah ki kaluko ma toro bi to ba won eyan ni toro po wo fe ku si maka isin sise ni jida nigba toro fe gba do nulu ti ma toro ki ku si ni maka ati madina o ni olohun ni je ko ku si be asko ti o ni simi lo olohun fe simi won fun ni simi be ko wale o ku si le o ni o toro kan re fun re emi o ni ki ma ku si maka o isin ni ki ma ku si madina ko ni nkan ti o se be awon ma ti o ma sare ba be iyen la fe je ki lo mi sare baba e se se lo ko ma sa si le ri be tin ko tin ni abi ki lo fi se ki la be mi sare baba se abi ki baba wa le janna jama nitori bayi iwo ba je ta fe lo ni le aye e je sa pa ntete leni ka fi sise olore o ise mi le aye olon ke wa ani ola an je un to da an gbun to da amu to da awa lalafia awa ni fokan bale e ma joko tan je baba o
ìṣẹ̀mílẹ̀ ayé yẹ má jẹ́ ó kọ́ta jẹ bá wa ẹ má jẹ́ kí ìtànjẹ kó bá wa níbi àti tẹ̀lọ́rọ̀ ọlọ́wọ́n ọba ìjọ díẹ̀ mà ló kú jẹ mọ́ níjọ́ta wa ń bí okú ọmọ ìyá wa yìí níjẹta tí mo lọ kí wọn lálẹ́ ìjẹta mo ní tèmi náà ti dé àlàbí ìjọ mélòó ló kù ó yẹ kí wọn náà máa rántí bí tiẹ̀ náà ti dé ìjọ mélòó ló kù ẹ ọlọ́run já tán sí dáadáa àkúrò kọ́wé lè hábà wà á sì tẹ̀kúrò lọ́hà àdínmọ̀lẹ́ wà lákùn wà lè sàárè mùsùlùmí náà mi kú lè dánmi fàṣtàkúrò iná ó wà lọ́kà fúru rọ̀hìn. Alhamdulilahi alimul ghaibi wa shahada wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah يعلم من خلق العاملون من خلق العاملون وما هم إليه سائرون وأشهد أن محمدا عبده ورسوله الصادق الأمين الناصح لأمته النصح المبين صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما أما بعد فاتقوا الله واعلموا أنه أخبر بأن المفرط عند احتضاره يتمنى تأخير أجله ولو ثانية وأن الكافر بعد موته يتمنى الرجوع للدنيا مرة ثانية أدوك فون راو أبا تو شي وي بي أو لو نيما كوكو أتي أون تو بامو بيتي وو مي أولو مو تي نبي نوكان يزي مي بيتي نبو مي تو بي إلو مي أوسي نبي تي وو مي تي وو مي باي بين تي وو أما وو ما بو مي تي وو ما وو مي تو بايا هي أولو مو تو ولوكين أما وو تي نبي لوكان تي تي أيان ولي شي afi ohun ti ọlọrun bá kọ mọ mi ọlọrun kò kọrin mẹni kankan wa o ọlọrun mọ ohun tó pamọ bẹẹ náà lọ mọ ohun ti ń bẹ ní kọọkan a jẹrìí pé ọlọrun ọba yìí kò sẹni tó yẹ kájọ sí fún lódodo àyàfo òun nìkan ṣoṣo nínú tó kó bá ran yorùbá ìtumọ̀ la ilaha illallah òun ló ba àkídà ran yorùbá jẹ nígbà tá a gba islam tó ń sọ fún wa pé la ilaha illallah tó bá yẹ pé a bá gbọ́ túmọ̀ ẹ̀yẹ gẹ́gẹ́ bí àwọn kùrẹ́ yìí ṣe gbọ́ yé nígbà tí anábì ń sọ fún wọn ni àbá tó kù nínú ẹbọ àmọ́ tó jẹ́ kí ẹbọ kó máa gbòòrò nílẹ̀ yorùbá lẹ́nìí àwọn afọ oníjàlábí ni àwọn àṣetọ́ni èèyàn àwọn ni wọ́n máa ń kọ̀ǹbáìn pẹ̀lú àwọn tani àwọn eléégún àwọn olóòṣà àwọn ọlọ́fẹ̀ẹ́ àwọn onígunukọ́ ẹ máa wá rí ìran yorùbá máa rí pé ìran ẹlẹ́bọ làwà ìwọ ni ìran ẹlẹ́bọ o anabi ni kullu mawludin yuladu ala alfitra gbogbo ọmọ tá a bí rí islam ní ọbí sí ohun ẹ ló sọrọ ẹ délégún káwọn afá máa bá wọn bí àgùn àti ẹtí pẹpẹ yẹn ṣe gúrí ó jáwọ afá wa ń di oro wàlláhi àwọn eléégún àwọn olóòṣà wọn minorite ni wọn ní láwùjọ tí ìbáṣà wa mùsùlùmí yìí náà là ń kó sínú wọn ìwọ dúró lérí islam ẹ kò wá òpin tọdún egún bá ń ṣẹlẹ ṣé wọn pọ ojú tí ẹ ti bẹ̀rẹ̀ sí tẹ̀ràn yorùbá ní sí àwọn egun ní báyìí gbégun bí yóò wá gbégun tálábẹ́ àgọ́ yóò tún máa kéèké egun yóò tún máa ṣègùn ẹ ọlọ́run dojú tẹ̀ bọ́ níjàmá àìgbọ́tumọ̀ láìláha ìlàlá àìgbọ́tumọ̀ rẹ̀ yé tẹ̀ bá bìnrin yorùbá pé kí ni túmọ̀ láìláha ìlàlá yóò ní kò sọ́ba ka ẹ̀yà fọlọ́run ọba bẹ́sẹ̀ ó pè é lẹ́jọ́ tí bá ń bẹ láyé pé ọba lòun lu àjàṣe yìí ó ti gbọ̀n mi tó bá dé fún yìí ọba fún yóò sọ pé kí ní jẹ́ pé kò sọ bá kan ọba lòun ọba sì ni lóòótọ́ kò gbúrọ̀ nítorí pé ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn ìtumọ̀ rẹ̀ ni pé kò sẹ́ni tó yẹ kájọ́ sí fún lódodo àyàfọ́ ọlọ́run ajátẹ́gún oro gbogbo ẹ̀ ìjọsìn rọ ni ó dijọ́ tí ràn yorùbá bá gbọ́ yé gbogbo ṣáàbù tẹ lọ gbà wọlé nígbà tẹ kọ́ mẹ́sàn fámìlìà tẹ sáwọn èèyàn dẹni tí ò rí lẹgbẹ́ mọ́ nítorí pé fẹ́ gbogbo àwọn tẹ lé jáde tí wọn rí ibi gbémọ tó jò ń pa tí wọn rówó lé san ẹrù jọ ẹ ọlọ́run ọba yìí kò lórogún ó mọ ìwà gbogbo ẹni tí ń ṣiṣẹ́ dáadáa pátápátá bẹ́ẹ̀ náà ni kí là padà bọ́ gbogbo wa àtúbọ̀tán wa ọlọ́run mọ́ la gbọ́dọ̀ fi máa tọrọ àtúbọ̀tán rí ẹlòmínú ọ̀họ̀ bá a ti ń ṣe fàájì láyé la máa ṣe fàájì lọ́rùn àwọn afáṣà sọ pé ọtí ń bẹ lọrùn ṣerú ọtí wèrè ọtí orí ibú tí wọn mú tó já sí kòtò yìí ni wọn mú aláìní ti dù ó mú títọ́ bọ́ sí òwò ìrìn káàkiri wọ́n ti gbé sẹ́ni facebook tipẹ́ àwọn abónilétò àwọn dalérú dalérú àwọn àṣetánìyàn oníkan ó máa ṣe nǹkan kò ní sọ fún wọn àwọn ni ó máa fi mí ẹ̀ ni wọ́n máa jù ẹ rò jọ gbogbo ohun tẹ́ ń jù lálùkì yá mà ẹ múra sí kẹ́ máa jù ẹ ṣàbámọ̀ gbogbo ohun tẹ́ ń jù ajẹ́ríkẹ́ nabi wa muhammad sallallahu alayhi wa sallam ojúṣe ọlọ́run ni
eni ododo ni eni fokan tan ni eni to so aso sile to se waasi fa won ijo re ni waasi to han gbangba olodun ba wa se ki ati gefa nabi atawara le ati awon sahaba re eyan mo ya mi e pa yo olodun e lo mo wi pe olodun ba yin fu wa ni ro pe gbogbo eni keni to ba ragbe si aye re lare titi ku fi de wa ba ora lare titi maleka ku fe wa gbe mi re iru eni be nko yo ma ran kan wi pe ki olodun ba ko ti e fohun lojo die fikun ko olodun fe fohun ni iseju melo kan fikun e ba nbi mi pe iseju melo ti eniyan be to tin wa lodo olodun tin ran kan re tin espoir re nigbati ku de wa ba kini o fi se e ma o ti o fi se nse alquran so be na ni keferi leyin ba to na ku bu se yatamanna rujua lid dunya marratan thaniya ohun lo ma ran kan pe ah ah olodun to ba ti le pada si laye lelekeji ki lo be wa se maintenant après la mort comment ba da be ha se ra won fa genge to lo ba ma se sare han yin ha ha won ti da lorun mo to kai bi ati yin ma ba da lorun mo to dariwo yi tan pa yin jan ma won ma tore leyi ki lo de ti won fi tore ko lohun lo awon lara se won fe wa kole gege ba na tin kole ko ara moto ni amon fe fe awon fi kun abi be ko won fe ba wa dupo abi won fe ba wa sowo kan ta wo se abi oko won fe da ti won o dari ni abi won fe wa sun ni le aye abi won fe wa se re le aye la bal talabul audata lidunya liya'malu saliha iwo ti won fe ko lohun se fa won to bi n fe ko lo won lara ni pe won ti rododo won ran kan ko lohun da won pada liya'lamu fi dunya saliha ki won le wa sise daada ni le aye nitori pe won ti wa nu reality olohun so fun alquran oni hatta idha jaa ahadahumul maut qala rabbi irji'un la'alli a'mala salihan fi ma tarakt olohun nigba ti ku ba de ba won ti won ri pe ku de lati gbemi won ma so pe iwo olohun ah ah irji'un da wa pada la'alli a'mala salihan fi ma tarakt kin le sise daada ihun to tara lodo olohun yo won fe pada wa sise daada ti o le ba mo olohun so na alquran ni bobi oni wa hum yattarihuna fiha rabbana akhrijna na'malu salihan ghayra alladhi kunna na'mal olohun ni gba to ba nda mudu abul qiyam wo ma ni wa olohun ah ye wa jade ko nu wahala yi na'malu saliha ka pada wa sise daada ghayra alladhi kunna na'mal to yato si ita se tele عباد الله ان يروا له كل هؤلاء يتمنون شيئا واحدا اتكفيري اتني جو شيا دادا ان ككشونا ني غبو ان تورو لودو الله ني وان كان لودو الله لا يتمنون غيره وان كان كامي لودو الله يتمنون ما انتم فيه الان انو تيم بلني لا وين تو تي ري اودودو ني وان كان كا وان بادا سي دي كا وان لي وا تون تو تي باجي كا وان لي توشي يتمنون انهم الان على ظهر الارض وارواحهم في اجسادهم حتى يسبحوا الله ويحمدوه ويكبروا الله ويستغفروه ويقولون لا اله الا الله فتسبيه واحده هي عندهم اليوم اغلى من ملايين الدنيا وكنوزها يا ما يعني ان كاكشنا ان ترى لدو الله هو ترى كمي ني وان كان لدو الله ان تا وان بي لوري لي ني تا وان بي لاي kíkọ́ lọ́wọ́ bá tiẹ̀ dáhùn padà sí erí ilẹ̀ ẹ̀mí àwọn kó padà sínú ara káwọn lè máa ṣàfọmọ́ ọlọ́run allahu akbar káwọn lè bá jẹni tí ó máa yin ọlọ́run tí ó máa fògo fọlọ́run káwọn lè bá jẹni tí ó máa gbọ́ lọ́wọ́ ọba tóbi káwọn lè bá jẹni tí ó máa tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run káwọn lè jẹni tí ó máa sọ pé láà ilaha illallah yàtọ̀ sí pé tẹ̀sùbá yìí nìkan ni mo gbójú lé ìwọ sì ní pa ẹbọ mbẹ̀mbẹ̀ má tọrọ rẹ dánú ìwọ tó ń ṣe ọmọ islam ìyá tiẹ̀ ju ìyàwó kẹfìrí lọ lálùkẹ́ yà mọ̀ tó bá wẹ̀ kó túbá tó bá wẹ̀ kó kónú islam ìwọ ni kò ṣe yí tó bá wẹ̀ àmọ́ tó ló ń ṣe islam ó tún ṣe ẹbọ ọ̀ọ̀ munafiki ni ẹ alukọ́ni inal munafiki na fi dárọ̀ kí asfali mi nana ìsàlẹ̀ òun àwọn munafiki náà bẹ́ẹ̀ fi kó ìsàlẹ̀ náà kọ́lọ̀ máa ṣe wá bẹ́ẹ̀ jama nítorí báyìí tẹ̀síbíà ẹ̀yọ̀kan gbẹ́gbẹ́gbẹ́ lọ́jọ́ náà agùnlá mi mẹ̀láyì ni dúnìyà wa kò nùzí ha ó ṣàwọn fún wọn ó pàtàkì fún wọn pé kọ́ntì ẹ̀rí ṣubú ánà láyé ẹ̀kan ṣe
ju gbogbo oro ti nbele aye lo ju gbogbo aimaye nkai aile katan ti nbele aye tasbih temi pelu yin le sele ni tan ra lari kini gbogbo wa ngo ta ba gbe kute se ti eja bi ra wa ta ba gbe kute se ti kila ngo ah kaluku mo ti ngbo le reportable kaluku mo ti wo le reportable e wa won ti nbe lohun won toro iseju kan pe ka won ti le se subhanallah ase gbogbo ta ko dale aye ta ni ha olohun gbadu e gan ni ah ki olohun fi gbadu e o ko le mewa o ra moto o wa bi e o bi mo iyen ise gbi gbadu a oro le aye ni eni to ba beru olohun iun ti reti e lal kiyama oju eleyi lo nitori be ya ikhwatal iman mo pe yan mo ya mi li yastaqil kullu wahidin minna hayata bi salil amali qabla muadihi nje eniko kan nu wa ka gbarade lati se ka profiter ka sise dada nile aye wa ko to di pe a ko nile aye wal natamassala amra allahi idh yaqul li ibadihi ya ayyuhalladhina amanu rak'u wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun ka wa bara wa ni bi ase olohun e ti olohun ba pa lase fa weru re pe mo pe yan ni gbagbo ododo olohun feran wa gbogbo tọlọ ba fe pe wa si din kan dada e ma specialize ti wa ni pe anawon eleye mi ba won wi eyin ni mo doju oro ko mo fe ke jere olohun mo pe yan ni gbagbo ododo e ma ruku e ma kirun fe mi olohun gbogbo ke si ma se sujudu fe mi olohun gbogbo ke ma josi fe mi olohun oba yin ke si ma si dada eri olohun fi kini o fi dada fi ku oni la'allakum tuflihun ke le ba je ni ti o jere wajahidu fi sabilillahi haqqo jihadi ke ba wa jagu soju ona olohun oba ni jagu soju ona olohun oba to dodo ki se ta won tabligh o e ko ti han nigeria nsin aye gba won tabligh o ku ti ma won lara tele won ni problem pe ko han nile yi gan lara awon tabligh tan ba fe lo ijade won ni problem mo awa ta ma ngu mo to ta ngu keke la ni problem se mo ke kan ma lo food vagity ma won lara tele e ko ase daro e ko si e ko ya palaba machine e mo e ku beti yan e je ti pada si du sunna jama to ba ya pa shakiro to lo tele shakiro to lo tele gafari olohun ni bi la ki yawo amo to ba lo tele anabi wa muhammad sallallahu alaihi wasallam olohun bi to ba dal ki yawo o ni problem o ti gba mi to ba bi e lal kiyama pe ta lo ntele to ba ni afa shakiru ni o esuwe to ba bi lal kiyama ta lo ntele to ba ni se wa adama ni o esuwe to ba ni ta lo ntele to ba ni imam malik ni mo ntele o esuwe afi ko lo ntele anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi na la wa beru le ni lati ya pata anabi ipo lo bare lal kiyama o ni bare dawa ka je man da pe ma fi riri anabi pa wa legun riri anabi bayi olohun fi pelomi legun awon tani awon tin sha dada le ta nso fun won ti won gbo awon ti yato sa won awon elebo o nitori bayi jama ani ko ya pa mi ma ba mi se ki so ran yan mu mi lota o ni problem olohun bayi anabi sati mu lore kari pe nigba to ba fe soro nje pe dan ke ta la anabi e ko ni muhammad kon ni o pass talafe afa jagiru ni talafe afa mamudu ni talafe afa jalalu ni talafe afa midu ni yenadu shawa na ma ba ti clear ara njo gbedal kiyaru awa na godo lera ma nabi ni pe ah rara o ngba ta ba fe ara ma nabi ni pe wa mo fe fuye dada eleyi ala dada le ni o isharati mi suhqan suhqan bu'dan bu'dan lilladheena badalu ba'di se gbogbo afa ni se ko te se gaga gbogbo se gaga wo fe ko ba eni eri won yo ti be lal kiyama ala ni ko bi nura sha ko bale dada ni sha lo ni ko ba bo so e so ri gbogbo awon afa yen to ba tele won leyin iyo jo je lal kiyama ni he o sa se bi an kirun ngba to an kirun ko iwe mi na dua so maru na kini e gbe iwon yi lo ba awon afa sunna e gbe lo la bura to awon afa sunna ki won ki won ba yi wo irun na pe se an kirun dede se ma ki olodum ba je ko wa ja so fun lal kiyama kun kun ke gbe wa ba mi emi na mo ke mi safa yi international wa fa le ni e gbe ranse
boya ta wona ba ma wona kidada ti suna run ye won to be suna rodu lo wa la yenzin suna kini sha lagbaja so bo fe fun lesi ki se suna ka ko yan lesi mo suna mo fe lagbaja ti loruko mo fe jase ati suna mania suna ka ma toro nkan en jora yin loju le fe ara sire ara yin ijo die lo ku jama abdo olo fe mi ara wa ati koduma haji bayi jama awon ala jo bere si ni lo lati do dimash olohun li lo won je koko le pelu bismillah fi sha na she sara fun ma fi ohun da won la mu je ko pada wale pelu alhamdulillah o gboro kun le fun yawe o gboro kun le foko e o ko si won to ka haji pelu ma se jo tutun fun irun ji malaki yi o kun le fun o se jo tutun fun ujima kini ujima se fun e se wa si fun yawe ko ba weni rero ara mi ni ko ma lo o wo bere si ni lo lotun la won ma lo won ma lo won ma lo be ti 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 won tun de ba yin o pelu gboro awa na lo o le dijo mejo ke ma ri wa leri mimba ba ti lo ba ti nde la se olohun a lo adi a tun ba yin dada wala ti tubi olohun olohun ti fi se na se sara fun wa atolodo olohun ko lo jo je itewa ba wala ti tubi olohun ati ajuro won ran mi lo o tori ki fa fun bi usaz na ati e comprendre lododun to ba ti gbe aji fun bayi ki gbe fun yan kan ohun na ni lo won ran mi lo o fun ara mi na lo olohun ran mi lo o nitori yin lo olohun si se ran mi lo eyin mo to fe ba mi lo kin le fi se se ase pe gbigba wa ku sodo olohun o wa ko temi na wa nwo ti mo mu lo o ma ro pe boya fata ni ma ro pe fata bi inowo to ba sana ni mu lo gba ti o ba si do owo ti mo le fi tele gbogbo yin se mo ki n gbadọ yawo lapo mi fi gun ehn nitori be ma je ko wa lopo lo pe ododun ta ba ti gbe fun sas ko te le gbe fun dada ni ko won gbe wa ri ta ba gbe wa to ba pe wo lokan yo ke ebi ti lo aje gbogbo to ba je ko wa lokan cameraman ni si ko kan mo to boy won ati lo si haji elomi lo tun kan ta ji ba tun yo pe ka gbaju fun won si gbe wa bi ri ndogbe won mo pa wa ki soselu that moral gizi si jaba wa fa ti wa to olowo gba ni ijosin awa na ta ti lo e ja mo wi pe ijosin kuta le se awon ojo kan be tuzul hijaba ti bere ale gba we njo arafa ka ma gbe bi lati pe ran dun leya e ma ma wa ara bi o gbe mi mo e ma re ran gidi o kaluku ni daso gidi o se ran ti ose ose tele ti ba ye pe mo n pariwo yin boya tun ku den lo e gbe seri face mo ni ti wa ni abi ti wa le npe ikan tun be nkoko ye ara la mo amanu ododo oro kuku ni gbo ara la mo amanu lo to e mo ite lo run be o ite fe fun olohun e mo boya ite fe pa keyin ni o e panti dada o aso dada kale fun yin o ta ba lo awon afa obere wa si jo jimo lati ma wa se wa se fun wa mo si ma se khutuba fun wa to ba da yin loju wi pe tolorun ba le nse e lati ma tete bo wa si won aba to ba pe ti shakiru le nse e ma wa ijo kale yin pelu shakiru ni ra yin mo allahumma salli ala muhammad wal muslimin wa damir ash-shirka wal mushrikin allahumma walli umurana khiyarana wa la tuwalli ashrarana